Ejò tó jó nílé lọ òun ni bàbá Ramadan. Ayọ̀délé bàbá Ramadan kọ́ ni mo wí o, bàbá Ramadan. Àlejò tó jó nílé lọ ní fasting. Ajínilóru tipátipá ó lè ṣàlàmpó dẹni tí ó máa kanra àwẹ̀ ni. Èèyàn lè pe Ṣínàdù láago méjì kí ló dé kó ló dé and disturb me àwẹ̀ ni. Kò gbàwẹ̀. Ṣéwù kòyókòyó Táófíìkì gan wàláì lásìkò yìí wọn ò lè pariwo yẹ́ẹ̀ fún bíi 10 minutes ojú wọn á bó. Àlejò tó jónú lé lọ Ramadan adúpẹ́ lọ́wọ́ ẹ. Mo ti kọ́ lórin nínú Ramadan yìí mi ò ní ṣe lásán, mi ò ní gbà lásán láṣọ lọ. Ìwọ tó fẹ́ kí wọn náà ó gbà wẹ̀yìn lásán sọ ti yẹ, èmi ò ní gbà lásán. Mo rí ẹ̀bẹ̀ Ọlọ́run àti mo rí ẹ̀bẹ̀ Ọlọ́run àti mo rí ẹ̀pẹ̀ Ọlọ́run àti mo rí ẹ̀kí Ọlọ́run àti mo wẹ̀ wò àti mo rí ẹ̀sà Ọlọ́run. Ṣáàkàn wọ lápé ó pa wá láṣẹ ẹ̀ka àgbàwẹ̀ mo dẹ̀ ń febi panú. Ta ló wà níbi tó dára ẹ̀ lójú pé òun láwẹ̀ láàrin wa? Ta ló wà níbi tó dára ẹ̀ lójú pé Ọlọ́run bá ti gbàdúrà òun, ó ti gbàwẹ̀ òun? Àwẹ̀ Èkó là ń gba Akasho lórí irọ́. Ẹni tó máa gba àwẹ̀ tó máa mọ́ ajẹ́ni tọ́lọ́ ń ṣe bí ànábì mú ọmọ òjíṣẹ́ ńlá, kò sì lè sí láàrin wa kádìyàn mú ṣáńgílítì. Ìwọ gan tó ló gba àwẹ̀ tó ló jáde nílé mo kàn ń ṣàdúrà ni, ṣó tẹ fóònù ni òòrà àwọn ọmọ ọlọ́mú ńláńlá. Ìwọ tó tún tẹ fóònù ṣe rárá lọ́kàn ẹ̀ ò ní lọ síbẹ̀ ni, bó ṣe seconds kan láàrin 24 hours. Ọlọ́run ló làwẹ̀ o, kákan pòfin Ọlọ́run ọba mọ́ ni àzọ́mùlí wà nà lẹ́dí ajísí ibi. Ọlọ́run ló làwẹ̀ òun ló san wá lẹ́san, ìfebi panú wa kọ́. Àníyàn wa ni ìbẹ̀rù Ọlọ́run ni. Ọlọ́run ó wá ṣe wá lẹ́ni tí ó rọrùn láàrin Ramadan o. Àtẹ̀mí àtẹ̀yìn Ọlọ́run má kà wá kẹ́ni tó máa kú lẹ́yìn Ramadan o. Kọ́lọ́hún jẹ́ àṣẹ mi sí Rabbi Ọlọ́run. Dákun jẹ́ àṣẹ mi sí Rabbi Ọlọ́run. Ẹni yìí là ń ṣe second annual Ramadan lecture títí Real Entertainment. Àwa yìí ni lọ́dún tó kọjá, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, àwa yìí ni lè ní iyùn títí láíláí, àwa náà la ó sì jọ máa bẹ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ní wá. Àmọ̀bá alíngà máa wulẹ̀ afá ńlá. Táófíìkì mi àmọ́ ó bàbá tèmi Akasho mo ṣe ṣéwù. Àjọgbádọ́là ẹjọ́ ẹ bá wá mi ìdílé kan sọ̀rọ̀ àmọ́ ó Táófíìkì.
àwọn ni wọ́n máa ṣe kálímọ́tì wájíza níwájú àwọn àfáà ńláńlá àmọ̀bá àlìngà máa ń wọlé bàbá Akasho lórí ìró. olùgbàyà bá ń dúpẹ́ lọ́wọ́lọ́wọ́ wọn bá lálá ìlàsà látù láì nílé kéwú láì ní mọ́ṣáláṣí tẹ́tí ń gbowó lọ́jọ́ Sunday o tẹ́kàn ronú tẹ́ ń ṣe yìí nínú ẹ̀sìn tẹ́ ń ṣe yìí nínú àwẹ̀. Akasho lórí rọ gbogbo àwọn táwa níbí wọ́n lítà lólùgbà Wàsíù máa gbà lórí ibẹ̀ lọ́hùn oníkálukú. torí gbogbo nǹkan ló máa ń ní sábàbí Mutiu kọrin olùgbàyè ní sábàbí wa. lọ́hùn máa fi Wàsíù pa wá lẹ́kún. Ọlọ́hun máa fi Wàsíù pa wá lẹ́kún. Ọlọ́hun máa fi bàbá Rihanna pa wá lẹ́kún. olùgbàyè. Ọlọ́hun máa fọ Kọ́yẹ́tì bẹ́bí pa wá lẹ́kún. Ọlọ́hun jẹ́ olùgbà yìí pẹ́ lọ́lá Kùránì. àfàlì kan tẹ́ bá ń gbọ́ mi ẹ máa ṣàmì Ọlọ́run jẹ́ kó lùgbàyé lògbà yìí pẹ́ ó lọ́la Káàbà. Ọlọ́run máa fọ ọmọ Fàtáyé pa wá lẹ́kún. mo ti kọrin tẹ bọ́ngbọ́ tí mo bọ́ kọrin táyé sọ kọrin mi kira. iléeṣẹ́ wo ló ń gbé mi jáde náà. Wàsíù bàbá Rihanna ọkọ yé tí máa mà ẹ ṣe wọ I don't want to pariwo ara kì í ṣòkúta. Ọlọ́run wá ṣàánú mi àti bẹ̀rẹ̀ nìyẹn o. Ọlọ́run wá ṣèkẹ́ fún mi àtànú àti ìkẹ́ mo ṣe bọ́wọ́ ẹ̀ ló wà. Ọlọ́run wá ṣàánú mi Akasho àánú. lórí irọ́ Ọlọ́run wá ṣàánú mi. Ọlọ́run wá ṣèkẹ́ fún mi àtànú àti kẹ́ mo ṣe bọ́wọ́ ẹ̀ ló wà o. Ọlọ́run wá ṣàánú mi Akasho lórí irọ́ ṣàánú mi o. mo ṣe bọ́wọ́ ẹ̀ ló wà o. mo ti sọ fún yín tí n bá ń wá lókè ẹyẹ ń pariwo etí kì í gbèjì o ẹ ti bẹ̀rẹ̀ o. ibi tọ́rọ̀ ti ń wá ojú ibi tí kú ti ń wá lọ. ilé ayé fúngbà díẹ̀ ni. olùgbàyè tá a bá ń ṣẹ̀sìn ká sì mú wa mẹ́sìn wa. torí ẹnìkan nítorí tomorrow ní ọ̀la. ẹni ilé jẹ́ Jímọ̀ kì í ṣe bọ́lá sátidé rárá. kọ̀ǹpútà ọ̀la tí ń bọ̀ tẹ́nìkan ò ní lè sọ ni. àlàmpó ọ̀la tí ń bọ̀ tẹ́nìkan ò ní lè sọ ni. àmọ́ balinga o
wàbíláyé táwọn fi kí ọlọ́run fún mi ṣe kòǹgẹ́rẹ́ kòǹgẹ́ owó kòǹgẹ́ ọmọ àránṣẹ́ látọ̀dọ̀ lọ́hùn mo ní pé ẹni lè jẹ́ Jímọ̀ kì í ṣe bọ́lá sátidé rárá ọlá tí ń bọ̀ tẹ́nìkan ò ní lè sọ ni simply because ìwà rere lè ṣọ́ àwa èèyàn láyé ń bí. ọlọ́run fún mi ní ìwà rere kí n lè láyé pẹ̀lú ọ̀run Akasho. ṣàánú ṣàánú mo ṣe bọ́wọ́ ẹ̀ ló wà ó. ọlọ́run máa mà dáwọ́ ẹ̀ dúró rárá. Allah máa dáwọ́ ẹ̀ túnde kí ló dé. dákun máa dáwọ́ ẹ̀ yóò. àwẹ̀ tí mú jómi dání. ẹ ṣàjẹ́ ká máa fọgbọ́n ṣe o. tí n bá fọgbọ́n kọrin ẹ fọgbọ́n lùlù o. tí n bá fọgbọ́n kọrin máa fọgbọ́n jó o. kòyókòyó àwẹ̀ tí mú jómi dání. ọlọ́run máa dá ọlọ́run máa dá ọlọ́run máa dá àwọ̀ ẹ̀ dúró rárá. adáni wáyé máa dá àwọ̀ ẹ̀ dúró oore.